Ibadan le, ẹlòmíràn pe l'Eko le, Ibadan lati se ti a. Ilu ọlọ́lá ńlá ni Ibadan. Ilu ọlọ́lá ni. Ah. Iwọ lo so be. Oya gba gaga gaga yo da fun o. O si lọ lanlu yi. Ami. Eh, o lọ lanlu lagbara Ọlọ́run. Mm. O fi rara. O fi rara. Eh, o kai lai, o kai lai. O le yan kere oko dele, owo kere le lo oko ni. Ami o. Loko. Facebook 32 FM. Bose Twitter 32 FM. Bose YouTube. Awa nbe na 32 FM ni. E ma te loro mo 32 ni ete. 32. Eh eh. Number. Se ri t'Olorun. O ti doro nu gi. Oro nu gi ni t'Olorun. Me ma ba ndo soro nbe. E ma dan lohun. 32 ni e ma lo bayi. Ah aye ma lewo. Aye lewo. Aye lewo. 32. Omo kon nkan ti se that is FM o ta ko nkan kan o ta ko risirisi nkan jo ni afi bi oro ri yo mi gberin gberin beyan ju gberin gberin le ko si ti o ni gbe yo gberin to dot yo gberin to mo atumo gba ko okuta yo gbe gberin gberin magnet radio. This is Radio Fertilizer on Magnet Radio. Ojora ma bi ojora mo ojora mo kabiyesi Olodumare Ọlọ́run wo. Ọba tí o sá fi wé rẹ̀. Ọba tí o sá fi jọ rẹ̀. Ọkáre. Ah, mo bi tó fọ̀rọ̀ ọ̀fẹ́ sí nínú ara. Ọlọ́run náà ni. Wọ́n pè Ládùmọ́dé Ẹ̀kẹ́. Yálùmọ́ yálùmọ́. Bàbá tó ti bí mọ mẹ́wàá. Ọmọ mẹ́jọ, ọmọ mẹ́fà. Tó níyàwó bíi márùn-ún. Bí 15 gbà mí. Ẹbí wọ́n lè rè pé bó o ládùn ẹ̀ ṣe rí. Gbogbo adùn rẹ̀ ojú kọ́ mọ́ sí. Ye náà lọ. Gbádùn rẹ̀ ṣe rí ẹnu ẹnìkan ògbá. Adùn fẹ́nu. Ọ̀rọ̀ mẹ́rin ni lédè Òyìnbó. Ọ̀rọ̀ mẹ́ta ni lédè Yorùbá. Láwọn èdè míì náà ó ní etí kálukú ń tú sí. Ṣùgbọ́n ẹ pàfà kalẹ̀ ni ọba yín sọ̀rọ̀ ọ̀fẹ́. Aṣọ ọ̀sọ́tán lọ̀rọ̀ ọ̀fẹ́. Ọ̀rọ̀ ọ̀fẹ́ aṣọ ṣe ibi mọ mọ́dénu. Kò sẹ́ni ọ mọ̀rọ̀ ọ̀fẹ́ tán. Ògìdá akédègbèdè àní ọ̀sẹ̀ ni ọmọ ọ̀rọ̀ ọ̀fẹ́ tán. Ògìdán mọ̀wùlẹ̀já tanra wa. Ẹ pé wòlíì ìjọ àbólùsọ àgùntàn. Ẹ pé wọ́n jókòó. Ẹni wọ́n bá yín sọ̀rọ̀ ọ̀fẹ́. Ọ̀rọ̀ ọ̀fẹ́ aṣọ́sẹ́kù ni. Ẹ bá mi pe àwọn bàbá wa alábàláyé. Àwọn lẹ́bọlóògùn. Àwọn babaláwo. Àwọn ọlọ́sàn-ìn. Àti gbogbo ohun tí kálukú nígbàgbọ́ nú ẹ̀. Ológun ọlọ́bàtà ńlá. Ẹ̀sàngó. Ọlọ́ya àtọlọ́sun ẹni wọn bá yín sọ̀rọ̀ ọ̀fẹ́ ògìdá akédègbèdè aṣọ fìtì ni kò sẹ́ni ó lè sọ̀rọ̀ ọ̀fẹ́ tán ọgbọ́n tó òyìnbó wí ni wọ́n ní beauty is in the eye of the beholder. Èyí tó túmọ̀ sí pé ẹni ọba nìkan ní wù ó lọ̀rọ̀ ọ̀fẹ́. Èmi ni mo wu ìyàwó mi. Èmi níyàwó mi wu. Ẹlòmíì àwò sunsunsun. Alórí yọmí ó ti ga jù. A ní gíga ní ọ̀jẹ́. Ẹlòmíì àwò sunsunsun. A ní kò tiẹ̀ sanra. Orí fẹ́lẹ́fẹ́lẹ́. Ọkàn kí ló ní kò kí lára. Bó ṣe rọra rí. Ẹlòmíì a sì sọ pé ẹni tí òun jó wọn láìkí ẹ̀ nù. Ògìdá akédègbèdè. Ṣé kí n tó tẹ̀síwájú? Ẹlòmíì a nítorí ipò dúdú ni. Tó bá lọ pupa ni. Ẹ ò mọ̀lẹ́ kún torí ẹ o. Ṣùgbọ́n mi ò dúdú mi ò pupa ń tèmi. Ìsìlẹ̀ torí rẹ lọ́sẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n wù ń kọ́. Bẹ́ẹ̀ bá wá bi onéèrè ń tiẹ̀. Yóò nítorí ipò dúdú yẹn. That black and shine yẹn. Oh my God. Ọ̀rọ̀ mi ló sọ yẹn o. Ọ̀rọ̀ mi ló sọ yẹn o. A ní ó tiẹ̀ tún wá dákẹ́ ń bẹ̀. Yóò lòun ò lè dákẹ́ o. A lórí Yomi Òkìkí. Òkìkí ọmọ Amusa. Ẹni obìnrin kò lọ́nà tó bú ẹkú. Tóníbẹ̀rẹ̀ yóò dára ẹni tó sì dálé ẹni. Mo ń sọ ni. Èmi kàn ń sọ ní tèmi ni. Èmi náà dúdú. Mo jẹ ga. Ṣé o dúdú? Ìwé dúdú.
Or of any Ogidan. Yeah. Emi ni yawo mi wu. Emi ni mo wu yawo mi. Ogidan akede gbede. Jokoro ye. Iwo ni yawo re wu. Beni. Iwo lo wu yawo re. Oro ife. Adanwo ni. Ke se bi adanwo kankan. Adanwo loro ife. Ogbo ni. Baba yi. Baba wo. Won moro re wa to ba di otun lalagbara Olorun. Olorun ko se mi ati digba na. Baba baba oni apala apala apala. Apala motion ni ilu epe li gali mo kaiba ani o sin to birin o le finish to ba ngun ni to ba nja lokan eni o nduwa ba lo ya ja lo sokoto o ni sokoto ya nanu o ni to ba lo ya ja lorogun run lo o ni lile lo na lokan o so bi oro obirin se ri lara okunrin be na lori lara obirin o oro ofe adanwo ni o da ife ojo kini ana to fi wo oko re to nitori ipo short oni ko ga po oni o pupa oni tori e lo fi wo se o ko o ti wa ga si ko ga mo so ti dudu si ni ko dudu mo kino de ti o wo mo o si tele ngba na o si tele na oloko ti esin oni tori pe kuru loko re iwe to kuru lek oni lo jo wo to mo kan lo awon mo yin o da mo tori to kile bayi se to kile ti ma rin bayi okay akuru ori yomi nje olayemi ke npe yo mo kan mo le olayemi abi adebayo adeyemi ni ti e adeyemi ti e olayemi lele yi ti fi wu yawo re mi wu yawo re nu bo se kuru bi se wu yawo re alobirin mi amọ ni tin wu ohun la ro ko ohun ni po pari bi ismail idowu oko ohun pari waju e ba yo mo je ni o gidan jokoro ye o da se ori ti dowu pa yen se run ti wu nbe ni kilo de jamelu mi okay jamelu mi eh okay a fe loko mu o ti mo pa pada gbesi oro re o abi to ba fun loro so loni loku en ta ba bi won won down eh a ba ti ku lo doro yan ku nbe nu eh gbo ti yoruba ma so ipe bi a nlo ibi a nlo jina ibi a ya lopo ah ni fe mo ya kaakiri agbalagbara gbe ori eto lale ah ni fe mo ya no nonsense ya is not good it's not good it's not good lori eto lale so ti mo wa gbianjo ati so ogidan ife ejo kini ana te pe nikan kan si ngba te bere gbo aye ti ngbo abe ti gbagbe ni I love you gbogbo obi to mo nwo lara obirin lo mo ti fi kuku baje fun ra re yi to ti yo koko abi be ko lo nwo ni oko to ra njo ni to fi sako ti npe motu e fine o fi suru wa o n claim right won ti ba gbogbo mu oko je won be yin oko je o wa ro koko wo gan debi ti o we lomi mo i mo fi we omo olomo to han le mo se ba won obi e ti se se be lu seun wo yawo na mo ni bi o le re ni se register toko e mark last se lomi o ti mark tele mo ni bi o le re ni elomi o wa bi telomi o ti e wa ni la ka ide emi e bo obirin ni emi e bo obirin sugbon ti mo n gbianju ati so yo si ninu eyin obirin ta nso emi yanan na oro ni o lo n bere si ririn kure ki lo fa o nitori ipoko ohun fe yawo leun o wa wa mo ririn kure kaakiri nonsense and stupid o wa mo ti se emi ti ririn kure pelu eyin na o na ni yawo nle o kese po tun lo gbe tuntun mi o my god o na ni yawo nle o yeye na ti ogida akede gbede jokoro ye mo alo mo meta lo won koko eh se ti o lo mo ri se ti o ni yawo ri se ni ofe first wife ni o lo se yo lo se first wife eh first wife abi lo mo merin mo koko re o lo won sa koko ya tu ma se koko eh ya tu ma se koko eh awo gba ta wa tu baba wa eh Koma si bi dagbin ozi Ogun mi Tiji malago jawa mago Tiji malago jawa E ja doke lohun awon ti ri na ri wa e da wa no ri na ri won e le nbe won 32 FM 94.9 International Ministry, aka Messiah, number 36, Babalola Street, off Asarudin, a social member, 55 people going to see if I did a lot of money, 7 days power pack program, or by your candidate, Idema, Yapia, Colliani, people who are Munisi, delivered from captivities, venue, church auditorium, Liberty Babawa, Wulia, Diani, Prophet Mayawa, Moses, Feyigi, Yoma Babu Power, Rashalo Lalego, B, Prophet Olufemioni, Prophet Shabujo. Date 24th to 38th of August 2019. Nide di agomaro role, titi di agomedu asale, isoye agbara.
Alavima Bere. Ni 24th to 29th. Toma the 30th. Isho Rula Fi Pari. Pelu Awon Lonye Mibi. Evangelist Bosia Super. Sister Taiwo Balogun. Sister Sheun Abimbola. Evangelist Michael Ogini. Mawora Reni Nama. Fu Ala Ile Kurene. Episode number 08077309381. Jesu. Loluwa. Karaji Pepe O. Karaji Pepe. Karagwa Yagi Yagi. Karagwa Yagi Yagi. Baba Mama Lo Pepe Body E O. Karaji Pepe. Brother Sister Lo Pepe Body E O. Karagwa Yagi Yagi. Kwa Wati Yawo Lo Pepe Body E O. Karaduro Kampe. Pepe Body E Ti Karata. O Ti Ti Luma Nka O. Iwana Pepe Body E Kwa Ocha Papa. E Wanko O. Aki E Sipa Takude. Fupo Pe Yonu Lufe. Pepe Body E. O Juno Wo Pepe Body E. Toni Awe Eru. Ya Sarayo Ro. No Ti Duo. Ala Ye Mi. Wana Pepe Lura. Ako Ma Kwe Eka Tu Kalo. Akara Tu Wa Dinu Ele Kenka. Iṣẹ́ rẹ kọjá sísọ tẹ bá ti lo gbé bọ́dí ẹ tí ò lọ tínú àjíǹde ara ọmọ jẹ́ ó fún dínákọ̀ tún agbára láti dojúkọ iṣẹ́ òjò ẹni bẹ́ẹ̀ lójúṣe rẹ ó tún lékan sí àkọ́tún egbòogi ìbílẹ̀ tá a fi tewétegbò ṣe tí ò lọ tínú gbé bọ́dí ẹ iléeṣẹ́ tó ló kọ tó sì fi ní lọ́kàn balẹ̀ ló gbé jáde Big Global Concept ni ojúlówó alágbàtà tó gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi dókè òkun gbé bọ́dí ẹ tí ò lọ tínú ti wà láwọn ilé ìtajà ìgbàlódé ládùúgbò rẹ ìwọ náà gbé bọ́dí ẹ lura kó gbàgbára ọ̀tún. Everybody ló gbé bọ́dí ẹ o. Kára dúró kápẹ́. Ayé tí mo wá mi ò wá. Bẹ́ẹ̀ni, òkú fóònù rẹ lè jíǹde bí fóònù jábọ́ sílẹ̀ tàbí tó ń sinú. Bí skírínì fóònù yín bá yípo mọ́ ínkì, iléeṣẹ́ Fixtel ti Planet Service Nigeria Limited ró lágbára ni kẹ́ ẹ máa lọ. Níbẹ̀ ni wọ́n ti ń lo scanning machine irinṣẹ́ ìgbàlódé tí wọ́n fi ń ṣe àyẹ̀wò tìfutẹ̀dọ̀ fóònù, tablet, laptop tàbí direct gadget tí wọ́n ní ṣẹ̀ṣẹ̀ máa tọwọ́ bọ fóònù yín lójú. No trial and error ni Fixtel, screen, technical board, operating system, lórí battery. Àbáyé túnṣe tí a máa ṣiṣẹ́ bíi tuntun. Bákan náà, warranty wà lórí fóònù yín. Pápánbarí ẹ̀ ni wípé wọ́n á wá gba fóònù àtàwọn gẹ́jẹ̀tì tẹ́ fẹ́ túnṣe. Wọ́n á bá yín túnṣe tán. Wọ́n á sì dá padà sọ́dọ̀ yín lọ́fẹ̀ẹ́. Free pickup and delivery. Number 26 Grand Mall, Adojukwu Arise Kola Market, lẹ́gbẹ̀ẹ́ MRS Filling Station, Bodija. Iléeṣẹ́ wọn wà. Telephone 090-7471-3447 àti 090-6967-8338. Fixtel, èyíje yóò jẹ́ òsí lọ́rọ̀ tiwọn. Scanning machine ló ń ṣiṣẹ́ yẹn. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ̀kọ́ àmójúbà iléeṣẹ́ Crime Alert Security Network, iléeṣẹ́ tí ètò ààbò ẹ̀mí àti dúkìá wa jẹ lógún. Wọ́n ti ṣàgbékalẹ̀ ètò ìdáàbòbò kan nípa ètò ìmọ̀ ẹ̀rọ ayé òde òní. Bóyá lè mọ̀ pé ó ti ṣeé ṣe báyìí láti dáàbòbò ara yé lọ́wọ́ àwọn adigunjalè àjínigbé tàbí àwọn ajínigbà látara ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láì sọ ohunkóhun. Táwọn elétò network failure. Crime Alert Security Code yìí. Bẹ́ẹ̀ ló sì dára ju 911 ìlú Amẹ́ríkà lọ. Kò sí irúfẹ́ fóònù tí ò ṣe ṣe kóòdù yìí. Gbogbo èyí tẹ̀ lo Android, smartphone tàbí tablet. Ẹ download Crime Alert Security app lórí Google Play Store. Lọ́fẹ̀ẹ́ ló bá dé kò náà yín lówó kankan. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè iléeṣẹ́ Crime Alert sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08035296002. Lẹ́ẹ̀kan sí 08035296002. 32 FM, ẹ̀dùnnú kẹfẹ́ yín. Lórí 94.9, ẹ̀dùnnú kẹfẹ́ yín. 32 FM, 94.9. Aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Asese bere ni oto o se ko da ogun so ji asese bere bayi e ki coordinator wole akiye ku mura odun aso odun ti dija le nbo mi eran ti dija le nbo mi eran dija le nbo o ni 5000 ti eran si abi owo kini ti mo n pariwo lati jo iko fowo eran se owo eran tara fun baba okay ko ti kankan lowo temi lasiko kene ẹnu ọba ti délẹ̀ wọlọ́kọ̀ kọ́ mọ ẹranjú kankan kan. Tí wọ́n bá bí ọ̀dà akọ mọ́ fowó ẹran bàbá ránṣẹ́. Kò sówó lọ mí mo ṣe wà. Tí wọ́n bá bí ọ̀dà. Kò sí nǹkan kan. Ok na. Ọlọ́run wọn sàánú wa ni. Ẹ̀yin ará ògbómọ̀ṣọ́ owó ń bẹ́ owó ti ń bẹ lọ́wọ́ mẹ́dọ̀ ọ́bọ̀mí lẹ́nu. Mẹ́dọ̀ ọ́bọ̀mí lẹ́nu. Bíyànjú bá tara lé rẹ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́. Ìmọ̀ yìí ojú kún túmọ̀ sí pé mọ̀ ń bọ̀ jẹ́. Mọ̀ ń jẹ́wọ́ bó ṣe jẹ́ ni. Yálà ya owó. Owó. Bàbá sì torí ọmọ lọ lé ọdún. Ọjọ́ ọ̀rọ̀ tí màá sọ. Táyọ̀ mọ̀ kó ń bẹ lọ́wọ́ orí yọ mí. Ìdòwú. Ẹ wá bá gbogbo ibi tẹ́ bá ti rí. Ẹ wá gbá màálù àtàn lọ́wọ́ ẹ̀. Ẹ wá bá mi ní ṣùgbọ́n tí o bá ti sún mí. Ìdòwú. Èmi ò sí ní lọ́la náà. Ìyá dáadáa. Ògbẹ́ntẹ́ bá báyìí mọ́ ẹ gbé lọ.
Dasin Ilorun Obi Odogo. Emi n ba agbanda lo. O ti ba ran se si poro ti gbora. Ara agbanda. So ti ba ran lo gbora. Oro gba kan Rock mo struggle ko le leyi o. O ti le won o ti de o re ti gbo o. Bo ba ti kan ran de a pin lo gbora. E ti fun le ran. O e fe ni o. Ara kan ran bo mi. O kan ran bo mi. E fe mi o. E fe mi na le ran o. Ada. Ma oh ni fa mo mo daddy biliki le ran go ba ti mu de na na o ti so o ni fe ran se se ina ti ba ti keran de lo ta to do yin be o ah e ti ko wa ah e gba ipe adu re ran ti ko wa ido wu so ti gbaran mi o ti gbaran emi e gbaran o eyin le ran office re lo se mo se wi yin Ye kokora lati tun ta teni owu alati tun ta teni tete gbogbo abunde lorun salaye oni kaluku oya eja kan si coordinator kokoro alati ngo le nwa wa lo lale ye ka bosa ekule se lalejo loni ani alejo nla ni won e mo pe nijo Friday ojo ti o ron leba na ojo turani ja lanfani ati gbe won wa ṣugbọn la ni ba ni lo ni ba Ibadan as gbogbo ipinle oyo ko ye mi be yan ba ti gbe boya garawa o boya koruba o boya bucket o koda ko se ife do ba ti gbe senu gbe soro bayi omi ti okun be bayi omi tuntun ni ko ro ti mo akin abi gbe se ruku laye mo omi tuntun ni okun be enke yan mo mu straight ni mo ni to kin la se asadupe ati baba ati ya won be lori eto baba ati ya wa won ti ba won wa won wa ala lo gbe ya e gbe won wa be ni e gbe won pada le o gbe won pada ni ah olorun o so yin amen e ka ila e seun isele seun isele kin lo sele iko ina ni ikoko okay kokowu eh ibere atansa o eh oro ngo ti ni awa ti fi sagba eh agbanu awa o le pada si oro to so ko se ti owo ni message yen owo ni okay kino sele ni eji na afi a tun ma fe jibu yen wa ni Olé mo fi jo. One. Ah. Ai. Kino sele ni afi. Ma yan ma ja. Kino sele. Kino oh oda. Kino sele la afi kokoro alate. Eji ti e ke da ni. Eji ti e oda. Eji meji lo wa. Eji ti e da kokoro alate. Eji anu, eji oda oya kokoro alate. E ma se lo. Ton tat. Adupe lati ojo Saturday titi di irole oni. Awon cases bi meta di logun. Eh? 17 17 okay popo 17 pelu ogun olorun ninu 17 yen meje pari nbe oku mewa patapata oku mewa ninu etan babo mesan pari nbe okay awa ni lati ojo Saturday titi di osan oni cases to pari o je 16 okay ngba ta ro 7 yen mo ati mesan okay o je 16 mewa o wa pending gbogbo eyin ti ibi aforo si e je ko wa be olorun ran wa lowo amen ma fi leyi na ma fi pe baba wa Wasiu Lamidi lo ko won ki won jo nitori olorun ife ni won wa ni Ondo Road ni Sawmill ni mechanic tipa ni won si ni tipa mechanic ni fe Ondo Road ni Sawmill dada ni ife dada ni Ondo Road Sawmill to wa nbe mechanic tipa ni won kile ko ko won Mr Wasiu Lamidi ni lu fe ile ife dakun tori olorun kan yoju si wa e dakun yoju si wa ko si nkan kan se ti pe won lori phone ati pe won lai mo ye gba ṣugbọn boya network yi bo se nse ni ki won gbe ka ma dada ni won eyan dada ni won wa bi ni won eh Mr Abbas kile ko ko won lekan Mr Wasiu Lamidi mo le ni won tin se mechanic tipa ni won mo si mechanic tipa ni fe Ondo Road Ondo Road
Sawmill. Oh, my name is Bono Dolepi. Oh, no, any. Oh, my bad. I'm on a bit. I'm a bit. Ton on Dolagan. Gangan. Ton on Benan. Oh, Mr. Abbas. Ati Auntie Amina. Oh, quite a yawny one. Eh. Mr. Abbas is on say solar. Okay. Ati yawo won. E meje e jo nturi Olorun. E yo ju si wa. Mr. Abbas n bo won tin se solar. Eh, won won so. Won sa se solar. Won sa ngbo wa. Ngbo wa ti Auntie Amina. Auntie Amina. Da kun turi Olorun. Well, Mr. Abbas yen le mo mo pe ta won le n pe o. To ba te ti Mr. Ati pe won ri. Won o se nti oda e ja. Won se nti oda kankan. E ja mo. Baba yawo lo kan. Baba Auntie Amina ni. O fe ri Auntie Amina. Tori ko ti pe ko ti ri Auntie Amina. God only seen boy. But that bass. We want to play as a bomolo. What do you want to play? Well, continue to play. I tell me not to run will be what you play. A job. Hey, you're just sure. But that bass, you wouldn't have done. But that bass is so long. Don't you say none? Don't you say none? Tell me about my name. Ah. What did I do with it? Can you? What did I ask? That's my dad. Ah. You want to go? Ah, bi kile ya o ti tan ni. Kilo Eto kan bo wa ni le Ibadan. Kilo se wa oke. Mo wa pa. Ka ko se mi. Yo lagbara po. Yo lagbara po. Ah, ileye se film. Awon to ti en wa ba wa l'office mo pe oro ta ba so ke se film. Mi lo la so. Mi lo la so tan. Baba kan ti e wa ni jeta. Kilo wi. E o ti ajo ba soro ta soro kan ni si awon osoloja osoloja won binu won binu lataro asa dupe adupe lodo lo won na wa pada ni ah isele si lo ja kori fun se pada gba sibi ta ah yan dada pada ni baba dada baba wa baba dada baba o ti ye won won binu lowo la ba yanju e binu ma la de tan o ti tan o ka si ara asiki alaji waid alare ntaya alaji ntaya akeyin na en ba ti ki won o ti ye baba tan so baba tan so se baba tan so ni alaji wa ide alare eyan won ni eyan won ni eyan won ni eyan won ni sugba alaji wa ide alare na awon lo wa eyan daada ni won o mo ko kini eyan daada eh eyan daada a ti so pe eyan daada ni won ni baba yin eh ni na ni ejo wa eyan daada ni won eyan daada ni won eyan daada ni won se daada o pada se daada so ah inu bi won tele ni iyan to ba ti mo alaji waide alare da to ba te alaji waide alare ba wa wa pelu iyan alaji waide ni suru iyan omoluabi pile ni won omoluabi alaji waide alare to ba gbo nkan bayi e dekun e ba yanju e omoluabi ni alaji waide alare n tataya ni gate o tun ni shop ni worodu ni kaakiri omoluabi ni ka mo tanra wa wallahi omoluabi ni won a so ma yo won ma yanju nkan ni e wa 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 e wa e wa wa e wa ejo edisu a sodun ayon e mo mo powe kilode ti rice te sodun oba ti yo ni eso falari bi se fun lododun ko da ngba te le won e ba nle ngbe de ni ngba ta le won hm ngba ta jo lo okay sa jo lo ni a jo lo ni mi ti gbagbe trailer mi ti gbagbe ohun ti o si lu e won o na lu e won se ko yen ke ti ohun trailer ohun lowo wa lo to ba ta ba da gbe won ni trailer mi nu trailer ti lo ko ti pa ni ti e duona gbe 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 lo de ni se ko yen ke ti e sanifastry e won ninu osu ta wa yi wa pada se august ko ti on the 22 like so mo pe august la lo agodi august 1 ni so mo pe august mo tun lo dss august 1 na ni osu nla mo lo august nu igbesi aye mi o 2017 ati 2018 august august eledu mare ambo ambo 32 fm 94.9 ọ̀rẹ́ mi sọ́gbàrẹ́ tó wà nílé òyìnbó náà ló fowó ránṣẹ́ sí ọ tí lè tajà rẹ fi kún fọ́fọ́ báyìí. ọ̀gbákùn àfìgbẹ́gbá pẹnẹ́tì lọ tróyìn ẹ̀gbọ́n mi kẹ̀ búrẹ́dì gan ti ìyóra ẹ̀. ọgbọ́n olówó ta sí i láìsàṣẹ́. ẹgbẹ́ alájẹsẹ́kù cooperative society ti ọlọ́ndàbà ìfẹsíwápò olóríire lábẹ́ àrẹ àgbà ìjọba alájẹsẹ́kù aláàjì adẹ́rọ̀gbà mọ̀rúfì sọ̀la ni mo lọ darapọ̀ mọ́ láìsẹ̀sẹ̀ máa retí owó ẹ̀ ní wá fáwọn òfò nílé ìtajà mi bá gbéra sọ. ọ̀rẹ́ júwe ọbẹ̀ fẹ́mi náà ní kámán kíá. ọjọ́ àlàbísí tó bá kẹ́yìn oṣù last Thursday of the month nípàdé ọlọ́ndàbà ìfẹsíwápò olóríire nílé ẹgbẹ́ tí ń bẹ lọ́lọ́ndà gbogbo
lọjọ Sátidé ni pàdé alájẹṣẹ́kù bá sọ̀rọ̀ wà ní ìfẹ́sùwápọ̀ nílé ẹgbẹ́ tí ń bẹ lọ́lọ́ ń dábà kan náà. Ọ̀rẹ́ Ari Àgbà, ìjọba alájẹṣẹ́kù, Alhaji Adirọgba Morufisola ni ó pè. Fálàyé Lẹ́kúnrẹ́rẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08034543154 08034543154. Ọlọ́run dàbà ìfẹ́sùwápọ̀ olóríire ẹgbẹ́ alájẹṣẹ́kù tó forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba ni mo lọ mi bá dayọ̀. Great opportunity is here for all applicants who want to gain direct entry admission into 200 level in any university of your choice with A-level, IJMB, JUPEP, and Cambridge Classic Educational Advancement Center of Institute of Advanced Preliminary Studies will help you to gain admission in Nigeria and abroad. Availability of hostel. Application is strictly online and paper form. Say, oh, my boy, we're going to get at 200 level. But we're going to get the Classic Educational Advancement Center. We're going to get the IJMB. IJMB ati Jupe pẹlu osu mejo pere osu mewa ni won afi ko e bi o se le fakoyo ninu idanwo Cambridge pẹlu awon esi idanwo won yi irorun lo bade lati wo ile iwe giga loki okun o ya tara sasa ko ka si won ni ile ikeko Classic Educational Advancement Center tori pe aye to nbe nle okire jojo. Our offices at opposite Fourth Bank Orita Challenge Ibadan. Telephone 08034751938. Classic Educational Advancement Center, the citadel of learning. Ba ni gilaje ojo ma ti lo be mo so fin kuti kolo mo ti fara bata okunrin ati tobirin te jo ri bag mo pe obirin atapa mowo abi wo la buro ma rin kaaki lu oja bi on fun eran a sa darajo oja na la nrai mu o la araja e mo ye so bu ta ti wo loni ni igba ti e se pa nkan sensor e mo binu iya wa pe yo ba ti debi tin lo ibi ti olo ni omo kan ba ni gilaje e wo ka ma de na penu ile ise Taufik Favor ni kale ti le ba gugu bata okunrin ati tobirin to dara to doso awon bag obirin apamowo bet cap to dara dogba to match ti o lelegbe te dori jesi aso ewo gba ballu ẹyẹ àtàwọn eré ìdárayá lọlọpọ ọjọkan ló kọdọ taupiba àwọn òyìnbó gan wà rajà lọdọ rẹ nítorí pé tààràtà ló kọjá wọlé látòkè òkun fẹyìn ẹlẹyọyọ àtàlára tuta ọdọ Taufik Favor ní nọmba 1 Lebanon Street gbàgì àkọkọ tàbí Favor Plaza ogun Ọyọ. Kíni kẹ́ ẹ máa tara sàtà lọ fún àlàyé tàbí ìbéèrè ẹ lè fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08031163889 lẹ́ẹ̀kan sí 08031163889 Taufik Favor ọmọ ìbò dòwò pọ̀ fún dẹ̀kun àwa mẹ̀kúnnù. Ọ̀rẹ́ mi mẹ́wàá ń ṣe mí o. Kí ló mú ọ? Mo gbọ́ nǹkan ni o. Ṣé o ti lo táàmù? Tam Herbal Mixture, ògbótagí egbògi olómi tó ti léṣe Àṣìfáwọlé Akun Nigeria Limited jáde ewé àtegbò láti pasẹ̀ ìmọ̀jìnlẹ̀ ayé òde òní la fi gbé Tam jáde láti kojú àwọn àìsàn tó lè kó wàhálà báni bágo ara ẹni wọ̀yá àjà tó ti wá di ẹlẹ́kẹrú sínú ẹ̀jẹ̀ ẹni èyíkéyìí tó bá wá lùgbàdì ẹ̀ ń bẹ̀. Tam Herbal Mixture ni o fi kojú ẹ̀ kọ́fọ́ dànù lágọ̀ ara rẹ̀ èyíkéyìí àìsàn tí bá wá ń da ẹ̀jẹ̀ láàmú tó fi di pé ara ń tani ara ń wú àkàdó ń yọ lọ́wọ́ àti lẹ́sẹ̀ èèwọ̀ ń so lójú ẹni dìgbọn dìgbọn àwọn àìsàn wọ̀nyí inú ẹ̀jẹ̀ ni ti ń wà. Blood purifier ni Tam Herbal Mixture ká lè lálàáfíà tẹ́ ẹ bá wà nìbàdàn ẹ kàn sí Àṣìfáwọlé Akun Nigeria Limited lónìí nílé ẹja bus stop òpópónà ọjà Abasidi Arẹrẹ ìsàlẹ̀ Ìjẹ̀bú Ìbàdàn tàbí kẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08051436210 Tam Herbal Mixture ìròyìn ayọ̀ lèyí láti iléeṣẹ́ Àṣìfáwọlé Akun Nigeria Limited. 32 FM ẹ̀dùnnú kẹfẹ́ yín lórí 94.9 ẹ̀dùnnú kẹfẹ́ yín. 32 FM 94.9. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, àní kí n láti rí o. Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí n láti rí. Àṣìmágòkè sí torí bí gíga láyé tèmi. Oṣù àjù pé ta láì takun bá kú láti bí dèdò ó máa tún takun lọ dádó wàdó àwáyé àtúnwá tàwé lọ. Ó yá kọ́kọ́rọ́ aláte. Ẹ tẹ́ mọ̀ tó sọ yìí mọ̀ lágbára pọ̀ jù. Ṣé ká sọ ọ́dẹ̀ ẹ̀yìn léyà? Ẹ̀yìn léyà láti. Àwọn tó wá lé ọdún ò létí ìlọ tán. Wọ́n létí ìlọ. Kún ó lè gbọ́ nǹkan. Ṣùgbọ́n kó tó dẹ̀yìn léyà. Kí àwọn obìnrin kí wọn jọ nítorí ọlọrun a ti ń pariwo bẹẹ bí ọkùnrin bá ń sunkún pé ayé òun fẹ bàjẹ òun náà níyà o òun náà sì lè jáde fúnra rẹ. Káyé bọ́kùnrin jáde mọ́. Ẹ má bọ́kùnrin jáde mọ́. Òótọ́ mọ̀ ni. Ẹ má bọ́kùnrin jáde mọ́ ọkọ mi ni ẹjẹ́ ń jẹ kínní kan. Torí ọkọ rẹ ó di wọ́n lé aláàfáà torí ọkọ rẹ ó di wọ́n lé wòlíì torí ọkọ rẹ ó di wọ́n lé aláwo. Àwọn tó sì jẹ́ pé àwọn àfáà
awon afa gidi wa afa gidi nbe woli gidi nbe e ba ni osi woli laye won ti le won lo ti parun ṣugbọn won awon kan da be kan da wa po gan po pupo se ra awon gidi woli gbo ja ma ja to to mo awon gidi un ariwo ko awon e pariwo won ile aye at one enter so yi ati nka meni meji o yawo banu lodo re o si ngba won o ngba won yo tun gbe lomi toyun toyun eh oh kini o gba toyun toyun ensa ba leyin eleyin o tun gba moto o tun gba o ateronu oko aterotero o diwo o diwo oju won pada lati bi 4 years ago nkan kan sele enje ma ti so yun ma ti so won ti so tugbeyin obirin e so ra o ba di baba lawo mo wa bebe alugbinrin eba oni n to se fun mi lekan alugbinrin wo lo ni ma mo owo be keke alugbinrin mo denu ile wa foto mi ti alugbinrin baba lawo ke ti ba lo ṣugbọn ki won dakun o se koko te ri o gba won obirin ta n lo ikan na la so won ti pada diran po won ti bi mo iya o je sigidi to so po yi ma po alugbinrin baba lawo iya lo je di alugbinrin o ti ma o so eleni eleni mole o wa ko yin ohun atoko e sira won tori ki wo le fe o si sare wa sodo re ka yo ko e le da o si baye e je ori yo mi oko ma wo pe o so je pe gba soro baba lawo lo ki do yo no oko ni omo igbati o si omo so re lo ni mo je ko mi mo obirin sun obirin to je pe oko n gbe gegege jo ani mo si nwu e o da bi erin ha mo nwu e o da bi ekun oh my dear yo no wa si ba wa ni eh sigidi nini mo de n wo ri kini un lorun re iyan ma wo pe abi se O gbe sibe ni. Wa keyin won sira won. Tori aye ti e. Se baba yen ti dagba. On dagba bo. On dagba Olorun si ba lo won lara. Won ni Olorun ni tete pa won. Ami. Pelu ogun Olorun. Ami be Olorun be Olorun wola oko yoso re ko ni tete pa won. O je mi wogun. Ko je mi wogun. Won si de jere ise won. Ami. E n ba ya won Olorun je. Won o ti ba je. Won change. Ke ma se yo kan ke se meji ke mu wa jo de mu wa won change o da e gbo leyin leya nkan kan baba o lagba po adugo bo ni na ma je nso maye ma je nso daku maye kini okay e ma je tan yen wo ma ni osu osi abenti oni le balaye kini Emu. Ede. Koja Olorun. Koja be. Mo gba aye mo gborun apo Olorun nikan loka. Loka gba yin oka. Yin oka. Ewo. Awo diro maye o. Olorun la wa ti mo. Oba ta di mo si ni fi wale la. Ami. Ngba ta ni fi po boyo. Ta si ni se ntolorun ofe. A si ni tori nkan kan ka ba oloko je. A ni paro mo o. A si gbianju ati to bo se ye ka to. Funra re lo gbe adori radio. Abi? Kenin. Funra re lo gbe awa. Awo egbe yen wa o egbe awa ni. Awa ti mo nka. Okun o fe okun mi ta wa yi. Lo fa to copy re. Eh! O ma gbe po record. O gbe po. Se e ri ogun are omo ni. Kosi. Ki mayan. Ka dide. E da mama wole ati baba. O gbe po. Coordinator. Ba wo ni fun le po. O mi labu fun. E je ki mama wole ati baba. Mama wole. Atoko nbo. E je mama wole ati baba. E fun mama laye. E je ki mama o wole ati baba. E fun baba laye. E je ki baba o wole. Tata gbogbo abonde lorun salaye oni kaluku o. Leti ni ti. Awon oro yi serious. Awon gbodo so bo ti serious to. Owo alate. Awon oro yi ba yan leru. Awon gbodo so bo se ba yan leru to. Ko ye keto wa o di oro film. Notinity ti e lara. Ododo lawon oro yi o gbona yakin. A gbodo so bo se gbona to. Ṣùgbọ́n ẹni ọkàn ló mọ̀ ògìdán wọ́n ní kẹlẹ̀bẹ̀ balẹ̀ sára gírí ọlọ́kùnrùn lọ́mọ ibi tí nǹkan gbé ń ṣeun nínú ara.
inu leni lu ti n baje lo beni bode odun bi igbe ni lori ile tin daru la won omo ta nri lese titi ti won da gboro oru yen ejo tori olohun eja gbimo po ka gbora wa lagboye lori eto kokoro alatehun ta ba gbora wa lagboye a si jere ara wa o e dakun tori olohun oro to le koko lode yi yo pada de na ni mo tori eran le yado ta oko re o mo tori aso le yado ta oko re n to ba ba mo olowo ni o fi se odun le ya ogungogun koko ja ojo meji ojo operan at ojo jeran ojo abalo yide ati ojo abajade odun e ye ni ye ni kile omo su o mejeji o pe na ni mo je ki ntan o sodun mo ni won odun sodun mo ni won jo sodun mo ni won mo fi ti aramukun mo fi ti aramukun odun alaali ni o se n to ba ba mo olohun ni o fi sodun sugbon mo to ka waju lori kokoro alateni pe mo tori odun dale ireru o tori pe yawo re o lo sodun lodo awon ebi mo tori edo ta yawo re iwo yawo na mo ri na rira re to ba je pe ko lo sodun nile awon ebi oko re lotoko re lorun o ni dankanru igba odun le lomi imole ogbo ti eni ole o wale odun ni igba odun lo mo re o ma awon egbon re omo egbon omo aburo oni kaluku odara won mo won wulo funra won lojo ola koda bo jojo kan pere eloku odun o boko re ba ni elo be ba si loku odun bawo eyan ba wa ki ni le odun mo kanra mo won mo kanra mo won eyin te lo le odun na e mo lo so asise iyawo egbon yin e mo lo so asise iyawo egbon asise iyawo aburo yin e si mo lo so asise iyawo egbon daddy yin abi taburo daddy yin te lo sodun lodo won ife ni e fi se ko le dabi ile ti yin ibi o ba ku si ti o fi jo ti ile ti yin mo wo bi aida o ba won se nse lode ti anu bo ba ti sodun te ko ri ile yin mo jodun odaja ale iyun oni ko ma je amurele loni lori eto kokoro alate e wa ja lo sodun awon alejo wa eh be ba gbagbe ni ijejo ko ojo Wednesday to koja lo ojo Wednesday ijejo ni ijejo ni ijejo o seun seun tori jo Friday la fe ki lo ijejo bi asa awon kan ijejo ijejo ikirun agun be oni lo bi agbori oro pete asoro anadi ba mi ikojumo to mo awon Abdulatif Adedeji ijejo lori eto yi agbalejo baba kan ben baba wa na wa nkale won so awon oro kan fun wa asi lodo mama mama wa a pe won lori phone a tun lo le won sa ri won pe lori phone a ri won pe amuleta lo sugbon gba ta lo awon kankan tin dun mama ko je ki mama o da wa lohun o le je ba meji ki mama ma wo pe okunrin yi asi foro e mo labe ile ko mo gbe mi lori radio ko mo ba ka gbogbo ayo mo ba gbo bi o ku si kun o ro pe ko ni wa bi sugbon gba to wa o ti wa da baun o ti wo ri radio n to fe gbo gbogbo omo Nigeria wa gbo mama ti wa si le ise wa won ba wa soro mama ori radio ni okunrin yi ti so baba yi ti so gbo ti won so ben iba ni keyin na wa ko gugu omo Nigeria o gbo mama ni seyun ni ihun mo nbo lori radio ase aiwa aida wa lo mama ki se pe mama fi binu si wa bi won fi saida won ni ololufe wa la won lati tipe tipe mama wa o mama pon wa le o mama pon gugu eyan omo Nigeria le o olorun ko je ke mi mama yogun amen he wa ri eni to mo oro won wa na baba yi awon na wa sa elomi le po won raye mo ba nko sa ben ngo ipa ko fe ti opo ni eh awon na wa ni mama ti de oni baba ni mama ti de emi na nbo o ti ra da baun na fi wa ni ka fi gugu akoko le loni lori eto yi ka fi da ati baba ati mama keyan omo Nigeria o ba wa da si e wa mo gbagbe o ibi ki se ile ejo ibi je ibi ti ati fegun oto lo to oro ta ti gbara wa niyanju ta do wo ta fi data sana fashana ti a si mo bi a se to ti ota fi dore ta la fi owa ta la fi owa nta wa fun ni mama ti de
baba na ti wa nkale ka tu wa lodo awon mejeji to wa pe pataki lowo crime alert adebas muto ati ile ise cooperative ta na tun darapo mo won won di meta lori eto yi nkan yo ni baje o eto ja dodo won ka gbon ti an mu wa fun wa Eyin obi ati alagbato International College of Arts Science and Technology Tikaleka si Olororo Challenge Ibadan ICAS Group of Schools Scratch Nursery Primary Secondary University CBT Center ibi tawon akeko tin gbaradi feto idanwo ati wole sawon ile eko giga ICAS to wa ni Oluyole Extension Elebu Ibadan ni ilegbe to fi nokan bale fawon akeko abe itoju to peye omo merin ninu yara kan ina manamana yin ICT lab science lab library ere daraya irin ajo afẹ oko to gbadun lati ma gbe awon akeko tete ma mu omo re bo ni ICAS Group of Schools plus 123 Oyinloye Olawale Street Oluyole Extension Elebu Ibadan 0810-008-4501 ati number 4 Kolabalogun Street Olororo Eleura behind Eleura Community Grammar School Challenge Ibadan 0803-725-7217 ICAS Port Harcourt wa leyin St. Matthew Anglican Church by Ngboba Market Port Harcourt ati Egbelu Akami Road Ozuoba Port Harcourt River State 0803-739-7067 ICAS Group of Schools ile iwe fawon ogola ifare wa jefa ile se crime la security network to seto idabo aye ode oni pelu ero ipanisoro lo gbe 2019 media promo jade gege bi gogo wa se mo pe egberun marun pere 5000 naira ne crime la security ko lori phone yin fun odun kan soso to ba de ti lanfani lati mu enikan wa se crime la code story phone e pelu 5000 naira to gbe ese ile se crime la ma fun eni egberun meje naira 2000 naira Bese, iye tuma si pe 2000 naira ti wa le fun e lori enikankan ko ta sibe te ba je kan lara awon register agent wa 50% lowo te ma gba iyan ni pe teyan meta ba se crime alert code lodo agent wa laarin ose kan 7500 naira ninu 15000 teyan meta ba mu wa 50-50 ni ko jara lo awon eyan to ba mu wa ba se po si be lowo e se ma gara si iwo na tara sasa pe body wa je ninu ifa to nlo lowo lowo nile se crime alert security network for more information call this number 003-529-6002 crime alert security network media promo te kin jeni 32 FM, ẹdùnnú kẹfẹ yín. Lórí 94.9, ẹdùnnú kẹfẹ yín. 32 FM, 94.9. Àṣẹṣẹ bẹrẹ o, àní kí n láti rí o. Àṣẹṣẹ bẹrẹ kí n láti rí. Àṣìmágùn. Akoko ti lo e je ki a bere eto bayi mo ti ri pe ile ti kun pastor na ti de oda ogida bo ni ka ko lo odo mama e ja ko lo odo baba e ja ko lo odo baba abi ka se bayi e ja se bayi mama iya wa e ja mama o joko comfortably e dakun tori olohun gbogbo ona ti o gbarun mama lorun ni e je won joko se ti wa o ki beyin ma e se ma eyoma nigeria iya ajesa ti wa nbi o kini won pe won ma so ni mama ele won lo ero abi kerosene won ta kerosene won ti wa nbi iya wa olohun je ki agba yin dalema adupe pupo fun ite wa bi e dakun se gbogbo ti baba se da baba yi mo mo ma dada e dakun se ogun ti won so ni jejo le gbo fun ra yin
mo gbo ko se n to so fun e gbo fun ra yin beni sa to ko ye ki baba o pada tun pada sori e mo bayi mama wa ah to ba ye pe be ni ki a kan so fun gbogbo omo Nigeria pe bo se ri lo so yen o bo se ri ni baba so yen o ka si bebe pe bo ni won se wa romo won o ka si pari e ka mo lo le o ti ta wa lorun gan be sugbon te ba so pe be ko lori o bo se ri gele bo se ri gele ni iyen na te wa lo be ko lori loruko Jesu be ko mama mi bo lo se wa ri e se gbogbo omo Nigeria mo fe baba yi ni 1982 ni waju olorun ati eyan egbon mi lo de je nfa egbon mi lo ga e ni coca cola iyen wa so pe ki nje eyan eh says ma meta lo nfun mi lo ja tele mo ni go 90 wa le nkule 90 crates yes won wa ni iyawo egbon oko mi ologbe oun lo wa kogo yen fun mi oni pelu gbogbo omo yi kini mo fe fifa mo de gba mo wa nta un ta provision ko sin kan ti mi un ta tan mo wa gba na egbon mi ba ni ko ma fun mi loja so to ba fun mi loja yen ni aro to ba di irole a wa gba owo ati commission arinji lo nta fun mi mo ni prestige gbogbo ite aburo oko fun mi yen prestige ni won ja fun mi ati go atowo pelu commission ohun ma gba commission ti mi de binu si egbon mi wa ni o de so pe ah eyin omo iya lehun ko bimo ko se kini kan ewo to bimo o sa bere si ni campaign mo ni ko egbon mi wa ni kin fe ah mo ni yi ti mo bi ti to e omo ti mo bi o ti to o wa ni kin sa fe hun so aba mo lo mo wa travel lo luwa gba ti mo nbo mo wa ya nlu won ora ni won lona la lohun ngba ti mo wa ya nbe ti mo joko ti baba e wa like mi baba e le mi oga e asha mo sha wa nbe ni 2082 yen mo sha loyun ngba to di April 2003 won transfer e lo si Enugun Nightmares Lenugun Oyun osu merin lo fi se mi nu lo joko yi mi o foju mi kan titi to ba wale ehn awara moto kan ngba ta ara moto kan moto yen pick up ni 2005 ni moto yen o mu 1005 le mo fi 1000 kun oga e kan so pe ila sa lo ngbe oni ade o ti iyawo e dan folo rent lo fi nta minerals ki lo de to ra moto fun ah o wa ni ohun ri pick up kan yen baba yen ila sa lo ngbe alaji ni o wa ra pick up yen o wa ba wa ra pick up yen mo fun ni 1000 ohun fi 15 le o wa ni ma lo to ba ti wale a gbe pick up yen a fi rand a lo le a se amukoko lo ngbe amu koko yen lo ti ko wa si badan yi to tori mo gba o so pe ohun ko le fun mi en to ba ko le fun yan se eyan ma ohun gbele mi rent emi gbele mi rent mi mo ibi to ko le si yen ni o ti ejuwe be fun mi tori mi te ohun wa le tin ma gbe tori ibadan ti su mi ma ko lo be leko ah abi eko lo sa lo nko si tori emi o mi ti e mo bi to ra le si emi ni mo ra le meji ko si mo be mo ra kan ti isasi mo ra kan si naisa on mo mi gan o mo be se ri baba yi o kan fe ki kin dota olohun de ni je ndota omo mi omo mi o mo ri le yen yin mu la o ngba toro school omo mi de tori tin ba ti rowo kan ma fi ra le kin le rowo toju omo mi ko si omo mi ti o lo school sugbon se ri last born ti mo bi fun emi ko mo to first born mi lo to ngba to wa n gss 3 mo wa mu omo yen mo wa ni e wa owo ti kun mi se be mi ran yin school first daughter mi ko si ntosi o wa ni ki n fi omo yen le pe lati gss 3 yen ohun a ba mi gbe ngba to gbe to jade school cert
first born mi okunrin awon won se mo ngba mu accident ni iyen wa mu omo yen o wa gba sodo ago result lomo yen fin wole ni bi to ni blessing de o wo ago first born mi yen lo sanwo to san gbogbo school ba mo yen se jade ngba to omo yen pe 18 years olohun gbo nkan ti mo nso yi ni olohun so wa ba mi o lo ohun o mo omo un pe kemi wa mu lo si ago gbogbo omo mi lo dota mi mo ba mu binu mi se ri ko olohun fi wa mi da mi lejo n ba mu lo ngba ta adohun bo omo yen se ri bayi lo ni ah mommy we look like omo yen ugbo yoruba oyibo ni reporter lo omo yen o ni ah mommy we look like on ba jo renrin sira won bi ijo yen bi a se dohun yen ibe ba de se ti mo fun omo yen ni 20 naira lo ku so won pe hun ti so pe olohun a je ki mommy wa mi wa da soro won ohun lojo ko ya fi to ba fe sabosi mi da si ngba ti mi so pe ohun ko ni mo bi fun a se aburu eyen lo so pe ko wa ba mi ko wa so pe ki n fi omo han se ri aburu eyen o ti dologbe nsin iyen na iyen duro be se ri njo kan se lo wa ohun ataburu eyen ton ni ki n ja lo kire iba ti fi mi sowo tipe tipe mo de tele won lo kire ni waju olohun atolodumore se ri gba ta de kire ba se bole bayi ni aburu eyen ni ibi ta nlo yi o baba yen baba lawo ni o wa ni bi ta ba ti bole bayi ile onje wa bayi eyan ma wo gbe oro ki eyan lo olohun olori aje to wa ni ikire o oni baba yen baba lawo ni baba lawo ni baba ti won na emi si tele won baba won da baba won o se bi si mi baba won da mo si tele won lo sikire yen sugbon se ri gba ta wa dodo baba yen wa nbere oruko awon omo mi ah mo wa soji olohun fe sa se je fun mi mo ni mi loyun a se je bo mi o sa ni ki n so oruko awon omo mi lo ba nko le mo sa won se gbo se ri gba ta nlo nse lohun wo gbo lo tara mo wa npe mo ni ah fọlọrun yo ibi ta nlo ma kan niyan ona bi ta ma nlo emi o mo be o sugba aburu e saju ba pe pada mo wa ngba ti mo wa mo ni abi gbogbo nkan ti won fe se fun mi lo da leri awon ele ngba ta wa dele mo wa bere lowo mo ni baba te lo mu mi baba o lo ti je o ni aburu ohun lo so pe tohun o ba se be emi o ni fun lomo mo wa ni ah emi o ni fun e lomo mi se ni fun e lomo ta nlo mo on bi ma le luluria omo yen iwo gan lojo ko jo mi iwo lojo omo yen o jo mi ato iya wa ni asiko gba ti e pade won yen baba awon daddy wa te bi awon egbon wa yen fun nbo la won wa ngba won ti ko lo si ilu won okay o gba yawo baba lawo lokan le wa okay lokan le wa bayi iyan gba yawo babalawo se ri okunrin ti le oyo die ni o o gba yawo babalawo o wa ni se emi ngba ta ndibo abiola 91 adaji yen adaji ni o duro seyin mi bayi ah o ni iya jesa ti o ba nse pe eyan daada ni e ko forola number 24 la ngbe emi nikan ni yo ba nbe te ba mo randu daada ni street wa yen o mo be o be lo ti nja oja fun mi oni ti o ba nse pe eyan daada ni mi oni iwa to oni ya oko e o gba yawo ohun akoko gba ya o ni ohun ba mo nkan to n ba se fun e so tori iberu yen bo ohun se mu die aeru e to gba jebu lo ni igba na le pade ti won da yen ni ohun wa njaja fun mi be mu ti pade e o wa mu o wa ko letter o wa mu fawon ibo oni kan mu sinu le wa pe ohun lo nloyun nu eyen o tori oko e le wa le ko si ara ti o datun se ri tin ba ni ma soro e ile ola otun la mi ni so tan loru nijo kan nibi ti mo ko le si lo ba kan lekun ile te so won mo lawon la won ko fun yin kabiyesi olodumare se ri okunrin e da sugbon olohun atunda ati eni da awo le ta ni se ri il baba landlord ti mo ra le lowe baba yen o ti daro orun ori mi ri en told engineer yen asolo lo wa
to ba mi to ti mo so fun pe mo fe kole si Ibadan mo de baba yen ta a plot fun mi ni 240 iyawo e wa laye tin ba puro te ba wa kin mu idodo iyawo e won wa ni 240 ni plot mo wa ni tin ba nko ile yi mi ni le ko tan cheri to ile ba ti mo ehn mo ta ile mi mejeji mo kokko ta kan elekeji mo wa mu lo tori soja le n to ra young man bi afa bi emi bi afa dowu un lo ra mo wa ni next two ni won gbe mo wa ni tin ba gba owo tan ba te mi nbo eru ba mi nba so fun mo ni folon so o de tele mi lo oni lo bo mo ni bi ti mo ti ta ile mi ni naisa isi ti mo ta nsa si mi mu lo o ngba ti mo wa ngbowo yen bo o de la won omo emi odo mi ra won omo yen gbe mo ni tin ba gbe owo yi sile se mo omo kunrin kekeke won le gbe mo wa ni ko gba ngbe account e 660,050 lodun woni e ni 2006 mo fun ni 25,000 se ori gbogbo nkan ta nso se bi olohun wa olohun be kabiyesi olodumare to ba se wa ti mo bu si e lo bu ti mi folon so idajo aye yi lo ma ti ma gba idajo le mi na o gba temi mi a je se owo mi wa ti je ti e daddy ni ba fun ni 25,000 mi ko 25,000 mo ni ma fi ma woko lowo ko bo bi eni pe mo ti e mo mo ra panu gbogbo panu ti ma fi mo bere lowo carpenter won so fun mi mo ra panu ti ma fi kan le mo ra iso mo ra cement o en to ba mi ko cement o wa ni asolo a sa jeun na pe inu egbe akorin ni omo last one e okunrin ibi kan na na jo wa mo ra gbogbo nkan yen mo ko panu sa mo nlo mo nwa ni o mo nle ko mo nwa tori mo yin taja mo nlo eko mo nwa ni o se ri tin ba wa ra aso kan ni asolo yen ma ra fun okunrin alara mo re je ma o leda mi o ngbo ibeji ni mi tin ba pe o sa beji fun ko ma da bi nkan ma binu to ma ra fun se ri tin ba wa ra fun tan a lo po ni photo a jo ya photo gbogbo photo mi o ti gbe lo ko si nkan to le se fe mi o mama e tun je afoju bi wo won ni gbogbo awon omo te bi ke to fa won gan awon la won ba yin to won kabiyesi olodumo re daddy akobi mi ko mo o ti jade kini uni ilorin ni first born mi lo lo o ti setan o nsafu lowo ni mo mo odun meji mo fi fe baba to n rojo ika yi o odun meji pe odun meji jesu mi ngbo emi e ojo gbe e bere ile bi temi e jo ngbe 82 ni mo fe won trans 83 ni mo loyun won de transfer e ni 83 yen lo senugun e ba bere bi temi e jo ngbe odun meji ni mo fi fe o ma nwa o ma nlo to ba de agba iwe ewo be lo mu gbogbo iwe ile mi toko gbogbo e toko pamo o koko le ri won wa ni a lo mu iwe ile wa o wa so fada jo pe Mr. Mrs. la ferale iro lenu e mi riru e ri agbalagba to nkuro olohun a saanu re 91 lo tin kole awon mo e se lo kan ojule meji fun 91 lo tin kole tin ba soro ani mi feran mo ko cement mama to tele mi wa yen to n fejo esun e n kule won mo ko block si iya yen lo ni n ko cement o n lo caster ngba ise ri pick up yen o wa ta mo wa ni 1000 temi nko olohun ti fi kogo fun mi okunrin ojoko won leyin letter ohun lo ta lo fi dokowo moto lo ta ise ri okunrin Olorun mo mo sun idajo emi ati folorun so. Eh but moto meji ni won la won ni. Ah. Yo da pe. Moto meji won la won ni. Won ni pe eta kan ka won to de pe. Emi e wo e ri aline ti ju to gbe moto fun mechanic ni oko mi. Gba to gbe moto fun imo. Ni waju Olorun ateyan bi. Olorun gbe moto fun oko en ti won fe. Eh ohun lo joko yi. Oni ko ba hun tun se. O la le se gbe mo to. En to ti jabo lori ninu bodu e. Oni ko ba hun tun se. Oni ko ba hun tun se. Mi mo bo se se mi. Ngba ijo to ma so oni emi wa ba hun. Ni kini. E wo omo to n soro e yi o tin ba fun lowo.
pe ko lo ba mi send owo njo kan mo fun 15,000 mo ni ko lo ba n send e so mo mi ngba to de mo ni se fowo kun oni boni ko n ti rowo se ri jo to mo yen wa ki se bi e ri okan a ma je ijo to mo yen wa ki daddy o fun o o san 500 ifo ni moto mo wa ko 2000 ta po omo yen ba omo yen se dojo ta oni mommy o lo lohun lo ni kin fun 2000 oni daddy un o fun ni kobo ngba to un de oni nse lomo yen so yibo won an bere lowo n pe se lu yibo lohun bi si o tan nkan to ni niyan se ri tin ba ni ma soro e mama e ma try baba egbo gugu awon mi o so nje fun ri bo tori mo tun gba po ni mo poison be ni won le fa won ni poison e mi awon omo e lo nso nje tori okunrin se ri mo ti badan wa a mo te ko wa awon omo yan wa ma gbara won pa mo wa ni to ba dola to omo mi ni lari awon omo ya mama fun won ba mba so fun mo ni se awon omo yi o ni result ni o ni o ti jade school sat bi mo se gbodo aburu e to ni kan ma se pe fun la solo koku mo se gbodo e ni lo iyawo marun lo fe han amefa gbogbo han mefefa yen ko si ti o so bad against iyawo me lo fe mefa oni ya le won la je ni oni ko ni je won mo ko duro je won mo ya before lo ku ikan ku pelu oyunnu iya laya iya abasi iyan na ti ku iyawo mefa lo fe meta ti ku o kan lekun mi o lohun mo ko mu 50,000 ninu owo mi olodumare tin ba ti puro ko da mi lejo ko n fi ran aya kila si mi oni iya bola lo ran aya kila si un o lawon aya kila yen tan wa nu moto na so pe ah baba ise eyan awon oni pa iro gba lenu e awon omo e meji tan lo school ikan accountancy ikan engineer awon omo yen na lo si tan se ise bread tan fi ran ra won awon omo yen na ran ra agaga James ni waju olorun ateyan tan omo yen ba de tan ba wa lati school ma won rice tutu ma bugan ko si nkan ti mi ni fa omo yen mi mo ya opolopo awon iyawo meji lo bi mo merin merin fun Iro ti ba ti eje. Okay, mama wa e ja se bayi nitori akoko. Eh, daddy. Se mo pe eyin soro ni jo ni. Ndo je ki fun mama ni akoko kopo to yen. Tori pe awon oti lanfani ati so nkan kan. Mo de ro ko gboro ti e so na ni mama ti fesi e bayi. To paro lo po ju. Lo lo po ju. Anyway, awon na so pe ro le yin na pa. Se mo le re. Coordinator sari bi to ku ti mama o ti touch ninu oro ti baba iso o ti e po daddy e gbagbe e gbogbo nkan to ba so mo fun mo ju lo mama eh sir e je kin ba ngbe microphone ku lenu mama na ka won na le so ti won ko ma ba mix eh mo dupe lowo yin alajori o se seri iya yi iwe ti mo fi wo se mo fun yin ti won fi so mi doga alai mori aye ati orun ni emi ko ni mo fe adadi ma baba e da fun e ma se to you manda 1980 je 39 years ni oga mi mu arabirin wa pe kin dakun obi manda le mo merin ko sin te fi to emi se bi me yo kan pe kin ran lowo mo ni oga bo ni o se wa je lai mo pe o na lo so awon oko yen to fe di oko aye oko meta lo bi mo fun emi le ni keta seri gbogbo nta n se laye a jiyin odo Eledumare o mama e jiyin lo po baba odun me wa lo bi jumi lo so nitori pe number 1 ni pe nigba ti oga mi ni ki mo ni mo respect oga yen da po mo de mo ni okay, come on, worry. Mama funny 100 crit every day. Ipo wo le wa lenu se Coca-Cola ngba. Mo wa ni 6 man. 6 man. Then mo ID card ni mo fi ran yin e. Mama de ni driver ni. Driver. Mo da. Ki na possible ID. Egba. Mo wa moto koki. Ki na possible ID card ejo. O da le ku o nden. Ki na. 6 man. 6 man ni wa. 6 man le ri nbe. Abi photo ta le ri yen. Cherry ibi ti ya iparo de. O si nwo sare lo ko ti mo yin pe eh ko si ronu pe wadanu sare seri six man ni di se
There's no problem. If I don't need a ogami, we don't go millennium family only. Co sorrow, they be a kind of fair. Yeah, look where I want bammily to low, what bammy. Tofi so be only on fair bammy sorrow. Only roll or wound. Bade wa bi apalo le bale wa lamko to mo fe bere na pe se ba te pe won mu wa won ni ke ma fe ra yin oti so won a lo fe ba mi soro ni o da bi apalo won ni ohun bi apalo mo gbe omo kekere omo mi oti josu me fa lo akobi mi iyan ti bi won merin nsin now nti mo wa fe fa yo ni pe bo se mo lo da resident hotel kan wa ni e bale wa abalo be o no teyin lo ba pe ba ma seyin bo awon yen lo to bi seju mewa ni ba ma nde ona ni kin mo bo ah mo bo bo obinrin te jo lo na lan sa ni kin mo bo okay mo bo te je ikuku ni ko se n to le da mi mu nu yin so ngba ti ma de number silekun odinu fu esi so iya ba ni mo wo ya ninu fu esi ninu yara na ni pelu fu esi ah mo ni ya ke lo n sele ya ti bo ohun le ni mama dad e ma je ki so iti iya isa ibi ti ife ti wole niyan emi o ni so pe se ngba ti mo so mo ge ni ma ni o se akobi mi e da kon da akobi mi ati abi kan yen won jo je mate kini mo fe so kon fe fun e seun e seun akobi ti beni ati abi kan yen re o je je egbe beni ma nti se mo pe won ti bi omo kan to ti dagba gan to je pe omo ti eni won bi fun yi omo ti omo won bi oju omo ta nso yi lo be ni omo won kan wa beni beni sanya so se ri ko le ran yen school se em se ri bi ti mo ba rin ajode ni wi pe mo fun ni card meji nigba ti transfer ade lati mo lo si enugun so card meji yen owo ti 500,000 each. So mo de gbele lowo mo ni yo ma gain 80,000 lo so se to je pe gain mo wa lo da moto meji e ma ba mi mojuto yi yale ko kan ko la moto meji ko kan ko la ni wa jaja fun yi yale a meta meji o jaja fun ohun o je marun lati le se ton wa fun wa loja ko se ni to n gba commission baba e ja se bayi e ja se bayi so o wa ataka mi ni 1984 o wa mere o ni se lo to le gbe moto yi fun oko won ti won ti fe sele ki soko won o ki soko won o da kun ajo ki se e mo suru e fun ra la la le e mo suru fun ra la la iya yi gbogbo ni ba se pe mo le e ni kan ma se pe se ri e mo suru gbogbo nti fara re balẹ won iya o le se ri gbogbo nti leyin gba ti mo gbe oko fun oni won ta oko baba edu ojo ti lo ojo ti lo e ti so yen ni jejo okay moto meji o ta ka mi o de ye ki awon mo ka won me ora ka se pick up se ejo dawo la ni o o ti o mo fun dawo e pada o mo ni waje olegun mo re bata jiye fun iya yi o gba wo yen o ya o ti edakun e tori olo so omo to de bi fun mi e baba mo soro ni emi na so ngba te so ti emi na dake okay omo ta nso yi kini ojuse te se lori re e se omo mo ko root card meji fun ya lati mo fi tojo omo e to si e jo e do na sir ojuse mi e do na sir eyin le bere ojuse mi mo card te ko fun iya e ko card fun yawo yin nu ke ma ke loju se yin lori omo lori omo yi o wa n gbowo nje nto iwe ti mo fi san wo nje fun re so mama fe o re o o stand order ti mo fi san wo nje fun re ehn e ba yewo e o ni
kele lo ni ni so we mi o o postal lo lati mo fi n sanwo yo tun so fun mi pe owo nje omo on ti tan pa to send e by postal lo da e ri pe o ye lagun enugun o wa ba mi lenugun ngba to un sa un gan nigba ti mo bimo elekeji 1984 latenugun ni won tin post kini si iya ni gbogbo gba to ntoju omo yen daddy awon ngba to mo in law school kini awon ojuse yin ese ngba to ngba to wo to wo kini iwe ti mo kini mo mo gbogbo iwe ti mo fin send owo si GTB bank owo tin ba ni ko ba mi send somo e ma fun mama microphone na owo tin ba ni ko ba mi send somo to mo ba pe mi pe eni e ba bi ya pe ise wo lo nse ise wo lo nse emi agbeke ade o ise wo lo eyin na so se ti won se ise wo lo ise wo mo nja le mi ka lo si e wo ko ka ko ra le le nja fun e ma da won ko ni shop merin seko eni bi e bi shop merin to so wo tu fun mi to mi shop merin shop me o mo be o mo ri le mi shop merin seri o mi international TV okay Baba Baba kile wa se lori eto kile fe e wa ja ni omo mi rara mi ja e ba omo mi na that's all ja le nja lata ro fa ja ja ro to pa ni e ba baba bi mama yi ba nbu yin ko yen ke bu won pa mi o bu fo mo yin mi o bu mo mari ofisi mi nu mo be to mo fin ti won mo fin ti won o jele wa lowo kile e tun le won lowo mi ben o ti da Baba. Mondan baba primary school lo mo ilo ese ago oyin ale en nursery and primary lo lo leko loruko school yen mi o moro mi mo ruko school secondary school lo lo Sagam ni school to wa ni Sagam lo lo be ma lo ti jade loruko school yen ma ranti ko si ka nbe itore mi pelu e o gbe po baba yes ti e ba fe ri on ta omo ta nso ti wo omo odun 18 o si ti le o ti dagba ko tun wa si Nigeria wa nilu Ebo e o lo se marriage no mo so ni pe ti e ba ti wo odun 18 ni okay ti e ba fe ri omo yi okay iya yi ni o le je ke ri to ba wu okay o le je ke ri kiti ma je ko fun gbogbo awon tin gbo wa nle e mo primary to lo debi pe mo secondary to lo mo lo to iya yo so pe yi ko le bi omo idise mo je so be ju se to ye nse so ju se
kin ko moto meji fun yan ko de ma ko lo sojuse titi ojo mejo ta titi otun la ta mo pade lori eto kokoro alate mama a pada ri mama ba mama soro lori bi e se ri omo yin ebe le fi ri o e ni eto o lori omo re iya to nbe laarin eto right and privilege oya to sira won te ba fe pe wa te fe ba soro lori oro yi number te lo ni 080-674-224 080-674-224-090-1103-8679 je ka omo dagbere lori eto yi ah mo ki omo la olalojo bi re emi re ogun lagbara olohun ori yomi amzat loko mi won ko loko awon ta jo mo eto wa se ti gbo yoku mo da bi aso afrika baba ba be mama o baba o toju omo a o baba ba be mama a o ba be 94.9 Ẹ kú dédé wòyí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì tí.